So, coming up every Tuesday evening on Ataishi African TV. Dindingunda, dindingunda, àrá nìbọn ọ̀run, òjò lọ fà á lẹ̀. Dindingunda. Ìlú dùndún jẹ́ ọ̀kan lára àwọn ìlú àmúṣẹ̀yẹ ní ilẹ̀ káàrọ̀ òjíire. Ṣùgbọ́n bí ìlú ṣe pọ̀ tó, ó ní ohun tó ṣẹlẹ̀ nígbà náà tí ìlú dùndún fi di ààyò ní gbogbo ibikíbi. Ìlú dùndún a rí nínú ọ̀rọ̀ tí Ifá sọ níbi tí Ifá ti ń bá wa sọ̀rọ̀ nínú òdì lọ́tún Ògúndá lósìn tí Ifá ti sọ wípé dindingunda dindingunda àrá nìbọn ọ̀run òjò lọ fà á lẹ̀. Adúwá fún ẹ̀rìnlélọ́gọ́jọ ìlú nígbà tí wọ́n lọ rèé ṣe bẹbẹ fọ́ba. Àwọn ẹ̀rìnlélọ́gọ́jọ ìlú àwọn ni wọ́n pè wá sí ilé Ọlọ́fin. Wọ́n ní kí wọ́n wá ṣe ayẹyẹ, wọ́n wá ṣe ìdíje láàrin wọn. Gbogbo àwọn ìlú yòókù pé ọba pè wá kálukú sáré, gbogbo wọn gbọ́, etí wọn nàró. Ìkánjú ò dáa, ká máa farabalẹ̀ ṣe gbogbo ohun tá a bá fẹ́ ṣe dáa púpọ̀. Ìdádúró tá a bá rí nígbà tí a bá ń lọ ibìkan, ó ṣeé ṣe kó jẹ́ àkóyọ lÓlódùmarè fẹ́ fi ṣe fún wa. Gbogbo wọn ò tiẹ̀ béèrè yìí lọ́wọ́ orí pé ibi tá à ń lọ yìí ó lè yẹ wá. Kálukú wọn fèrè sí, wọn ìgbọ́ pọ́ bá pa àwọn báyìí, inú wọn ti dùn, wọ́n ń lọ bẹ́ẹ̀ ni. Dùndún ló wá lọ sí ọ̀dọ̀ babaláwo tá a dárúkọ yìí. Ó ní kí wọ́n yẹ̀wùn lọ́ọ̀kan bòwò ibi táwọn ń lọ yìí ó lè yẹ̀wùn. Wọ́n ní kí Dùndún ó rúbọ. Wọ́n sì sọ gbogbo nǹkan tí Dùndún ó ṣe fún un. Dùndún rúbọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí Dùndún ó máa fi rúbọ lọ, gbogbo àwọn ìlú yòókù ti kó lé, wọ́n ti wà lójú ọ̀nà tí wọ́n ti ń lọ. Dùndún farabalẹ̀ nílé, òun ò kánjú, ó rú ẹbọ tiẹ̀. Nígbà tí Dùndún ó rúbọ tán, òun náà wá gbéra, ó ń lọ. Ṣùgbọ́n nígbà tí àwọn ìlú yòókù dé àárín ọ̀nà tó kù díẹ̀ kí wọ́n dé ibi tí wọ́n ń lọ, òjò dé, kò sì síbi tí wọ́n sá sí lójú ọ̀nà. Òjò pa gbogbo wọn dé gbàgede ọba tí wọ́n ń lọ ni. Wọ́n dé gbàgede Ọlọ́fin. Gbogbo wọn ni wọ́n ń pè lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní kí wọ́n fọhùn, wọn róhùn fọ̀. Òjò ti pa wọ́n tẹnutẹnu. Dùndún lòun ló wá nígbà tó rúbọ tiẹ̀ tán tóun gbéra, nígbà tóun ó fi dé lájì ọ̀nà, òjò ti dá. Ó yọ lọ́ọ̀kan, ó rí gbogbo ibi tí kálukú jókòó, bí gbogbo ẹ̀ ṣe dákẹ́ rọ́rọ́, inú ti bí Ọlọ́fin. Gbogbo àwọn tó wà níbẹ̀ inú wọn ò dùn. Òun ni Dùndún nìkan lòjò ọ̀pá. Bí Dùndún ṣe fọhùn nu, ohun tí ó fọ̀, àwọn babaláwo rẹ̀ ló kọ́kọ́ yìn. Ó kọ́kọ́ sọ pé dindingunda dindingunda àrá nìbọn ọ̀run òjò lọ fà á lẹ̀. Dindingunda. Ohun tí Dùndún fọ̀ jáde yìí, gbogbo ibi tí wọ́n jókòó ló mì tìtìtì pé ohun yè kooro. Gbogbo kálukú inú wọn dùn, wọ́n fò fún jó, wọ́n fò fáyọ̀. Bí Ọlọ́fin ṣe ní kí wọ́n máa lọ mú Dùndún wá nu. Gbogbo ìlú yòókù wọn ò gbọ́dọ̀ gbọ́ mọ́ báyìí, Dùndún nìkan lòun fẹ́ gbọ́. Bí Dùndún ṣe di ààyò ní gbogbo bíkíbi rèé, ló fi jẹ́ pé kò sí bíkíbi tá a ti rí ìlú Dùndún tí kálukú ò ní fò fáyọ̀. Ẹ má jẹ́ ká máa kánjú sohun gbogbo. Olódùmarè yóò jẹ́ kọ́rọ̀ wa ó dayọ̀, ìbànújẹ́ ayé ò ní tọ́ sí wa. A rí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀ nípasẹ̀ Ọ̀mílàbára Àgbọnnìrègún. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ́.